tún dé o olóhùn arèrè ẹgbọ́n láti ní ìsinmi wá mo fẹ́ ṣàdúrà fún yín kó ní kálukú ó ṣàmì bí n bá ti sọ bí n bá pòdè ní o mo ní ẹ pòdè ní òde ní. èní lẹ máa rí mọ́lẹ̀ oníkèlè ní láéláé bẹ́ẹ̀mi ń bá sọ pòdè jí ìkẹ́ pòdè jí òde jí. ẹni tá ó ṣe tí ò ní foríjì wá Elédùà má jẹ́ aṣẹ́rú wọn bí n bá wà pòdè ta kẹ́ pòdè ta òde tá. wọn ò ní tàwánù tọmọtọmọ bí n bá pòdè rìn kẹ́ pòdè rìn òde rí. ìkìwọ́rọ́kọ́ tí ń dáná rú kò ní ráyè láàrin mi àtàrà ìyá mi kò ní ráyè láàrin mi àtẹ́bí mi bí n bá wà pòdà rún kẹ́ pòdà rún ó dàrú. Elédùà ohun tí ó pa wọ́n rún ó gbé jìnnà sí wa àmín. ohun tí ń bá wà pòdè fa kẹ́ pòdè fa òde fá. owó kó wá mi wá kó fà mọ́ mi ọlá kó fà mọ́ mi iyì kó fà mọ́ mi bí n bá wà pòdèje kẹ́ pòdèje òde jẹ́. méje méje là ń kájọ́ o mo ní dájọ́ kú fún wa tọmọtọmọ àmín. bí n bá wà pòdèjọ kẹ́ pòdèjọ òde jọ́. aláwòrán bí ń jẹ́ kí gbogbo nǹkan ó jọra wọn fún wa bí n bá wà pòdè sán ẹ pòdè sán òde sá. jáyé ó san mi lẹ́san rẹ̀ Kélédùà ó tún san mi lẹ́san rẹ̀ bí n bá pòdè wá kẹ́ pòdè wá òde wá. ire kó wá mi wá ọlá kó wá mi wá o mo níyì kó wá mi wá àlùbáríkà balẹ̀ ọ̀rọ̀ kó wá mi wá.